Iji. Oni seleru ni omu kele. Adifa fun agbigbe ni wanran. Ti she omu okunri igbe ikposi. Agbigbo ni wanran gberu re awa urao. Okire pepe ni bidi. Ki bi omu lo. Ogbe ate. Ile ni morin mokan ijo. Ona ni morin mokan ayo. Ona ni morin mokpade alage mo ton te kori e sakasiki. Adifa fun oju oribi ti se aremo oba ido oju efun ki ribi lalade osan oju osun ki ribi lalade oru ire ni mako ire ni mori ewe kan be lodo ire ni je o ire prayer against untimely death oye ku meji iwo oye emi oye adifa fun baba wa yeku ti won mo pe loye ku sopona Kini o yakunu lori